òní lọ́jọ́ ìbí rẹ̀ àwa báyọ̀ o. àwa báyọ̀ àwa báyọ̀ àwa báyọ̀ àwa báyọ̀ òní lọ́jọ́ ìbí rẹ̀ àwa báyọ̀ o. wéè sọ máa lè o Babátúndé o wéè sọ máa lè o. wéè sọ máa lè Babátúndé wéè sọ máa lè o. bàbá rẹ̀ wòjọ́ o wéè sọ máa lè o. Babátúndé o ọkọ Lábísí màmá wòlíì àjùwéjúwe àjùwéjúwe ẹ̀lẹ́ ò mọ́lé wa. ìgbà tòrò nílé Babátúndé o àjùwéjúwe àjùwéjúwe ẹ̀lẹ́ ò mọ́lé wa. ọmọ lọ́jọ́ ìbí tẹ́lẹ̀ ò mọ̀ re o tẹ́lẹ̀ ò mọ̀ òun mọ̀ re tẹ́lẹ̀ ò mọ̀. Babátúndé tẹ́lẹ̀ ò mọ̀ re o tẹ́lẹ̀ ò mọ̀ òun mọ̀ re tẹ́lẹ̀ ò mọ̀. ọmọ Fámilúgbà tẹ́lẹ̀ ò mọ̀ re o tẹ́lẹ̀ ò mọ̀ òun mọ̀ re tẹ́lẹ̀ ò mọ̀. ọmọ ọba tẹ́lẹ̀ ò mọ̀ re o tẹ́lẹ̀ ò mọ̀ òun mọ̀ re tẹ́lẹ̀ ò mọ̀. ọkọ Lábísí tẹ́lẹ̀ ò mọ̀ re o tẹ́lẹ̀ ò mọ̀ òun mọ̀ re tẹ́lẹ̀ ò mọ̀. kọ́gọ́ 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 la kọ́gọ́ ń rò dùgbẹ́ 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 lóhun akèrègbè Ọláyẹmí mo rí ibà fọlọ́hún ọba ayọ̀ ní àárọ̀ ọmọ òkìtì lẹ́pẹ́ ọmọ amúgbáwọn owó ẹ kú onílé o ẹ dákun o ṣé Babátúndé ọmọ Fámilúgbà ń bẹ́ ńlẹ̀ àbọ̀ òde ìyẹ̀wù ló bá wà kówó òde ẹ̀kúlé ló bá wà kówó ọkàn lé dákun bẹ́tì rẹ bá ń já òmọ́ mi kan ó jàre Ọláyẹmí ayọ̀ ní àárọ̀ ní pèrè rẹ̀ pọ̀ ọdún kúyè dúró ìjíǹjí tí mo jí lé bàbá mi àbúrò rẹ̀ Olúbóyè dé ló pè mí sórí aago Ọláyẹmí ayọ̀ ní dákun bá ń kẹ́gbọ́n mi dáadáa kó mọ́ ọgbọ́n. Happy birthday to you o owó ọkọ Lábísí màmá wòlíì many happy returns bàbá Ayọ̀dèjì bàbá Adébámbọ̀ bàbá Philip ìgbà ọdún kan ni bàbá Samuel mo kí a o Babátúndé kú oríire orí rẹ tó ti wá kádùn àbúrò orí jẹ́ǹtọ̀kẹ́ ẹ̀gbọ́n yèyé Ọ̀túnba Bímbọ́ Akínmọ̀ láyan lónìí ní sọjọ́ ọ̀bí rẹ kórìjó tẹ̀lẹ̀ yí pẹ́pẹ́pẹ́ òní tẹ́ òní tí òní sílẹ̀ tẹ̀ láyé tó wá ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ ló ń jẹjẹ bí tí dùn yá ọlọ́run oníjọ́ tán láíláí o ọkọ Lábísí dákun mọ́ ọgbóhùn lẹ́nu mi Ọláyẹmí ó yá o mo ní mo fẹ́ kìyà bí ológun ẹrú Babátúndé wọ́n kìyà bí ọlọ́gbọ̀n wọ̀fà dákun jẹ́ ń kìyà gbèjè gbẹ̀jọ gbẹ̀ndínlógún ìgbà tòrò nílé rẹ ibi àgbẹ̀ bí ọlọ́mọ ọmọ ẹkùn tọrọwọ́ ọmọ olókè tèlé àmígùn ọmọ olókè kẹẹ̀gùn yí ilé òbí tún rẹ ìwọ lọmọ olóbì kan òpètù òtítọ́ lóbi ìwọ ọ̀nà àrà létíkú lúlú àbá rẹ lé ọmọ olùsọ̀pọ̀ àmàrìjà lóbi ọmọ olùsọ̀pọ̀ àmọ̀ yíyí sọ̀rẹ́ ọmọ lígì ìṣòwò ọ̀kan jọmú ọmọ onígi kan bù láti ti kòkòrò dìde ó fọ kòkòrò dìde yóò nílé làwọn yíyá lẹ́jọ́ làwọn yíyá kọ̀rọ̀ sanra súbẹ́dẹ́ làwọn ọmọ onígi lílá kan ṣáyá ọgbọ̀n olúlé ọgbà àlejò ọmọ bàdà ansáàkì mọ̀sún ọ̀sọ́lọ̀ ọgbẹ̀yìn bọ́ba ọmọ ọlọ́dún ọjọ́ méje ẹ̀jọ kéèjé rọba àṣà kú ọdún ní tọba. Babátúndé o dákun mọ́ ọgbọ́n bí mo ṣe ń pèrè àwọn bàbá rẹ̀ ìwọ náà tún ni ọmọ olókè lẹ́sà bí ọ̀sán pọ̀ sí sẹ́nà ọ̀ṣọ́wò kan tún ṣàjẹ́wọ̀ tí ọ̀nà òkè lẹ́sà púpalẹ̀ falẹ̀ gbọ̀nà gìtẹ̀rù tọmọ òpó ìyọ̀nà òkè lẹ́sà ọ̀rìn irú kan gbọ̀n kan lómìnirin ọmọ igi mẹ́ta òkè ẹ̀dá sojú ọ̀run tìmọ́ ọmọ ọlọ́jà méjì kan ná lórí ijọ́ tọ́ba náà torí tagun tán wàá tún náà tèèyàn
ayé rẹ̀. Ìkọ̀lé Èkìtì ìyá èèyàn tí ò rè bẹ̀ kó mọ̀ ṣàfihàn. Ìkọ̀lé ọmọọba láyàṣọ. Ìkọ̀lé irun máṣọṣe tàlàmọ́ṣe. Ṣe pé irun máṣọṣe ẹ̀sìn ìdálẹ̀ lù yín ni. Ẹ̀yin lọmọ olóṣè méjì gbárìmì rìnmì kanlẹ̀. Ìwọ lọmọ aboyún tí ò ṣe é gbá nínú. Ìkọ̀lé irun máṣọṣe tàlàmákòkò lé ọmọ alákòókò rọ̀ ìgérọ̀. Ọmọ alákòókò gbèsò ọjọ́ bíbọ ọmọ olóṣè kan ìgbárí gìrìgì kanlẹ̀. Ní ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn. Ọmọkùnrin Àkúrẹ́ tó kó bọ̀ ọmọ gàdá périn. Obìnrin Àkúrẹ́ ń tọjà bọ̀ ọmọ sì ló pẹ́ fọ̀n. Àkúrẹ́ olóyè mẹ́kùn o. Àkúrẹ́ olómi méjì wọn àpèjèjì lálà. Oṣù olè ta Àkúrẹ́ kọ́mọ̀ láṣọ àlàdúlé. Aṣọ àlàyé yín bẹ nínú ọ̀kẹ́ aṣọ. Ọmọ olókè méjì takọtabo. Àkúrẹ́ olóyè mẹ́kùn o. Àkúrẹ́ olóyè mẹ́kùn náà ń pè bí agbébí ọlọ́mọ. Ìgbà tọrọ nílé yín. Ìwọ náà tún ni mọ̀kíńlá ọmọ àṣebẹ̀ àrìmọ̀ ṣíṣe. Ọmọ àṣebẹ̀ ìmọ̀ òtúrú jogun. Lámọ̀bẹ̀ ṣíṣe ìyànlá agúnrọ̀. Ọmọ ọkọ bẹ̀rẹ̀ lórí àgbà. Ọmọ àgbàgbà rókè yálù. Kàn ṣe ṣàgbágbùrò lúlé rẹ̀ wé gbọ́dọ̀ mí titun gbarun. Ọmọ àjẹgẹ́jẹgẹ́ gbọ́ra ìró. Mo jẹ èké mo wẹ̀rí ijó. Mo rúru egeleke. Ọmọ aṣọ́rò ṣògbè kò yé ìjà. Lónìí ní sọjọ́ ọ̀bí rẹ̀. Kórìjọ tẹ̀lẹ̀ yí pẹ́pẹ́pẹ́. Aya rẹ̀ Ọlábísí ìyá wòlíì. Àtàwọn ọmọ rẹ̀ pátápátá tọ́lọ́hún jogún fún ọ. Òkúkú ní fojúsunkún kọ̀ọ̀kan nínú wọn. Wọn ò ní gbé wọn náà gbìn bí èbù. Ọlábísí ooo. Ọmọ Ògbómọ̀ṣọ́ ọmọ Òjìgùn. Ògbómọ̀ṣọ́ ọmọ Ajílété bí wọ́n gbé jẹ̀ka kí wọ́n tó mú nǹkan yangan. Ògbómọ̀ṣọ́ àfọ ògbójà bí èṣù ọ̀dàrà. Nígbà Ògbómọ̀ṣọ́ bá ṣòun tí ó ṣe tán. Bó lọ́gbọ́n nú. Ó ṣe bẹ̀rẹ̀ lọ́mọ Ajílété ń bólúwa rẹ̀ ṣe ni. Ogo jàjàjàjà kókó gbòmọ̀ sórí. Ẹ̀ẹ́dẹ́nu ọkọ̀ ẹ̀ sinmi. Ògbómọ̀ṣọ́ ọmọ Ajílété o. Ìlú tá a tẹ́ sáàrin ọ̀dàn ọ̀kan nínú ìlú Akínní. Ìbàrùbá nìyẹn elédè èsè. Ọmọ òde báre tí ó ya. Babátúndé mo ní ogbó bí ogbó ti gbò ó. Ọkọ Ọlábísí mo ní ogbó bí àwọn àgbàkan. Lọ́gbọ́gbọ́gbọ́ ló tún fẹ́ níjọ́sí. Tọ́sọmọ owó kọ̀rùn tó jẹjẹjẹ dàbẹ́rẹ́ dòkìní. Bó wọ́n ti wù kó pẹ́ láyé tó ojú rẹ̀ ò ní rí bí. O sì ní sàwúre kẹ́yìn gbèsè.